Ajíbọ̀rọ̀ ògo Àlàkẹ́ ọmọ Ajíbọ̀bìnrin Jádénú. Jísọ́lá Àjọbí ewé o. Eégún ni àwọn ọmọ ní tèmi. Bàbá mi Sofia tí mọ́kọ lókè ẹ̀pọ̀n tí múyàwó lábẹ́. Olóníkálukú ọmọ sọ̀rọ̀ rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹlẹ́sẹ̀ kìíní kankan ò ní sẹ̀rí rẹ̀. Ibi ara pápá làbá ẹ̀tù nínú oko. Bàbá mi ẹ lè máa ṣe. Apá yóò sì hàn ká. Ìṣọ̀lá ọmọ àgbésọ̀bọ̀lọ ogúnmọ̀ nítan òtí nǹkan mọ̀ ìbọn nǹkan mọ̀. Ọ̀rọ̀ wọ̀ sílé léṣe ọ̀fẹ́. Wọ́n ní ikú ẹ̀rín rorò. Ikú ẹ̀rín rorò mọ̀mọ́ kan Jísọ́lá Àlàkẹ́. Ọlọ́run ò ní jẹ́ bẹ́ẹ̀ kánjú kú. Lọ́lá ọlọ́run ọba pẹ́pẹ́ lòun ṣe nílé àárọ̀. Àtẹ̀pẹ́ ìlẹsẹ̀ ẹ̀tẹ̀nà. Lọ́lá ọlọ́run ọba bàbá mi máa jayé ìpẹ́. Ọjọ́ òun ti pẹ́ bàbá mi. Lọ́lọ́run ò ní jẹ́ bẹ́ẹ̀ ráre láyé. Ojú yín ò ní fọ́. Ọwọ́ yín ò ní rọ. Ẹsẹ̀ yín ò ní rọ. Lọ́lá ọlọ́run ọba nígbè yín dìgbà ká tọrọ owó fún yín nínú ayé yìí. Ọlọ́run ò ní jẹ́ máa padà sáyìdá. Kò sí bẹ́ẹ̀ ṣe wá gbélé ayé yìí tó. Ọmọ ò ní kú mọ́ yín lọ́wọ́. Ọmọ àfojú bí ọmọ ni. Ọmọ àfara bí ọmọ ni. Ọmọ àfara bí ọmọ ni. Ọmọ tá a fojú bí ọmọ ẹni ní í ṣe. Ayílára o, ọmọ tó bàjẹ́. Ọmọ tó bàjẹ́. Ọmọ bàbá Sùláímánà tí ò sí láyé mọ́. Ayílára rìn àjò bí ìwé. Oko tó láyé gbogbo Olúbàdàn. Màdúrà máa fọ́ lẹ́rìn. Délé Sólú Ọ̀ọ̀ni kú mọ́ mi lójú. Ikú ènìyàn ọ̀pá àbúrò mi ọmọ mi ni. Èmi ò ní wáyé tì nígbà kankan.